Gbogbo ẹni bá ti lóun fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Ìbà Gani Adams àti Sunday Igboho torí pé àwọn méjèèjì la rí gẹ́gẹ́ bí ẹni tí Yorùbá fojú jọ gẹ́gẹ́ bí ọmọ akọ́lẹ̀ Yorùbá gbogbo ìṣẹ̀dá bẹ́ẹ̀ Elédùmarè kó lọ gba ẹ̀mí wọn o. Àṣẹ wà. Mo rọ̀ wá lérí ọ̀rọ̀ yìí ẹ̀yin tẹ́lẹ̀ ń parí ìjà ẹ̀ ń dákun ni mi ò lè bú yín ẹ̀yin kọ́ ni mo ń ṣépè fún àwọn tó bó ṣe pé ṣe náà lọ sa èdì ni bẹ́ẹ̀ pé ṣe náà lọ sa ẹ̀fún sáárán méjì ni àwọn kankan ni wọ́n lò láti gbé ọ̀rọ̀ náà jáde torí pé kí ni Yorùbá gbọ́n Yorùbá bọ̀ Yorùbá ní tí etí ò bá gbọ́yìn kìn inú ò kí ń bàjẹ́ tí ò bá ti gbọ́yìn kìn inú ò kí ń bàjẹ́ gbogbo ẹ̀yin aríjẹ níbi ìbàjẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kúẹ́kúẹ́kúẹ́ tẹ́ ẹ̀ ṣe akúákúákúá ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe túálẹ̀ lọ́tún tẹ́ ẹ̀ ṣe túálẹ̀ lọ́sì tẹ́ ẹ̀ mórí iwájú tẹ́ ẹ̀ pamọ́ tìpàkọ́ tẹ́ ẹ̀ mú tìpàkọ́ tẹ́ ẹ̀ ń sanmọ́ tiwájú ilẹ̀ Oòduà á bí yín o torí pé àwọn méjì tá a wò yìí èèyàn pàtàkì ni wọ́n nílẹ̀ Yorùbá èèyàn pàtàkì ni wọ́n nílẹ̀ Yorùbá kò dẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wá tí a nírú wọn gẹ́gẹ́ bí ẹbí tàbí bí ará wa tí ò ní máa fi wọ́n yangàn wípé bàbá mi ẹ̀gbọ́n ìyá mi ni Sunday Igboho ọmọ báyìí ni ẹ mọ̀ pìtàn báyìí ní lágbára ṣe jẹ́ sí mi ta ni nínú wa ta ni kan nínú àwọn méjèèjì yálà Ìbà Gani Adams ni yálà Sunday Igboho ni ta ni nínú wa tí ó máa ní kan nínú wọn gẹ́gẹ́ bí ẹbí wa tá a gbàdúrà kó yọ sọnù pé kó yọ kú lójijì kò sí ẹrù ẹlẹ́rù ló ṣe tú dànù bó bá lè kú bó bá lè kú bó bá lè sọnù kó lè sọnù torí pé kí ni kì í ṣẹrù wa kò kàn wá wọn ì ṣe bí wa ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé àwọn méjì ló ògo Yorùbá àwọn méjì ló ògo Yorùbá àwọn méjì ní olùgbèjà Yorùbá bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ báyìí láàrin èèyàn méjì bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ láàrin alágbára méjì ó ní bá a ṣe ń ṣe ó ní bá a ṣe ń ṣe tí ọ̀rọ̀ náà ò fi ní máa tàn káàkiri àwa ń bọ́ sórí ètò ẹnìkan ó ṣe pé fẹ́ nìyí èmi náà tún ṣe pé fẹ́ nìkejì ẹ mọ kinní kan gbogbo ẹ̀dá tá a bá ti tó tá a tó yálà lọ́jọ́ orí yálà ní ipò yálà ní ohun tó ní tá a bá ti ń fún ní èpè bí ẹni pé Olúwa ń bínú ògo Elédùmarè ni torí pé ìgbà tí Elédùmarè bá máa na àfáà lè ké owó ọmọ lè ké wò ní síbẹ̀ a nílò àti ṣépè fẹ́ nìkankan a nílò àti bẹ nìkan jẹ́ a nílò àti bú ẹnìkankan tọmọdé bá fẹ́ parí ìjà láàrin bàbá àti ìyá rẹ̀ á dọ̀bálẹ̀ á bẹ ìyá á dọ̀bálẹ̀ á bẹ bàbá rẹ̀ dádì mi mọ́mì mi ẹ jọ̀ọ́ ẹ mọ́jà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ rántí wa ẹ jọ̀ọ́ bàbá àtìyàwó adẹ̀rù tọmọ yẹn wọn á kúrò lórí ọ̀rọ̀ náà wọn ò ní jà mọ́ kì í ṣe wípé kọ́mọ wa máa ṣépè fún ìyá pé mọ́mì kò ní dáa fún yín torí dádì rẹ̀ kò ṣeé ṣe mo bẹ̀ wá ẹ má jẹ́ ká dá rògbòdìyàn sílẹ̀ ìdájọ́ wa tá a sì ń dọ́rọ̀ yìí sílẹ̀ ìdájọ́ wa tá a ń bọ́ sórí afẹ́ tá a ń pariwo tá a ń yin ẹnìkan tá a ń bú ẹnìkan tá a ń kí ẹnìkan tá a ń yin ẹnìkan àjẹ́ nǹkan kan àjẹ́ nǹkan kan ta ló mọ̀ wọ́n ta ló mọ̀ wá àtẹ̀mí kan tí ń sọ̀rọ̀ fún ara mi ta ló mọ̀ wá
tá à ń bú wọn yìí ṣùgbọ́n ní bá a ṣe ń ṣe tá a fi pẹ̀tù sí kinní nínú tá a pẹ̀tù sí kejì nínú mo dẹ̀ gbá tàṣẹtàṣẹ lágbára Elédùmarè nínú àwọn méjèèjì Yorùbá ò ní fojú sunkún ẹnì kankan. àṣẹ wa. àwa náà tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní fojú sunkún wa. àṣẹ. kò sí ìta gbọ́dọ̀ fojú sunkún nínú wọn. ẹ̀dá tó bá ti dẹ́ nìkan ò lè wúlò fóun ẹni ò tí ì bọ́ sínú ìṣòro ni ò tí ì jẹ́ kó mẹ́tò lè wúlò fún. kò sí ẹni tó lè ṣèwúlò fún ẹnì kankan gbogbo ọlọ́ lè ṣèwúlò fúnra wa gbogbo wa la máa padà wúlò fúnra wa. ẹjá kúrò lórí ẹ̀tanú ẹjá kúrò lórí ọ̀rọ̀ wọn ní ohun tí bàbá wa Sunday Igboho gbé dání lọ́wọ́lọ́wọ́ yìí kò sí ọmọ Yorùbá tó gbọ́dọ̀ takò ọmọ Yorùbá tó bá ti takò Yorùbá nation kò ní mórí délé. àṣẹ. ọmọ Yorùbá tó bá ti takò ọ̀rọ̀ Yorùbá nation pé Yorùbá ò ní lọ ojú kan nìgbé tí ń fà kiri ẹni ọmọdé ní fà kiri. àṣẹ wa. ohun gidi ló gbé dání gbogbo ẹ̀dá tó bá jẹ́ mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí pàápàá jùlọ ọmọ Yorùbá á mọ̀ wípé inú ẹrú ni Yorùbá wà nílẹ̀ bàbá wa gan inú ẹrú ni Yorùbá ń ṣe. tí ẹ bá wò ó tí mọ́tò bá ń travel láti Sokoto láti Kano tí ó bá ń kọjá lọ́dọ̀ àwọn ọlọ́pàá Yorùbá wọn yìí dá wọn dúró ṣùgbọ́n tí wọ́n bá dá àwọn Yorùbá fúnra wa wàá ọ̀gá park to this side ó túmọ̀ sí pé Yorùbá fúnra wa là ń ṣera wa. àwọn tá à ń pè ní Fúlàní tá à ń pè wọ́n ní pé wọ́n gbọ́n wọ́n gbójú wá lọ ṣẹ́ẹ̀rù pé tó ń ṣẹ̀ lọ́wọ́ ṣẹ̀rù pójú lásán ni kì í ṣojú lásán wọ́n fẹ́ dẹ wá síra wa wọ́n fẹ́ tì wá bọ́ra wa. ìgbà tí ìbá Gani Adams àti bàbá Sunday Igboho bá ń jà ṣé nǹkan ti bàjẹ́ nínú ìjà àwọn tó ń jà máa rí ọmọ Yorùbá tá a tún máa dunnú sí dúró àwọn kan tó wà lẹ́kọ̀ọ́ inú wọn máa dùn sí pé nǹkan táwọn fẹ́ gan ló ṣẹlẹ̀ yẹn ohun táwọn fẹ́ ló ṣẹlẹ̀ yẹn lágbára Elédùmarè gbogbo ẹni bá ti ló máa forí Yorùbá sọra wọn kò ní mórí délé. àṣẹ. gbogbo ìránṣẹ́ tó bá rán láti lọ dalẹ̀ Yorùbá láàmú àwọn tó láyé bá mi dà wọ́n láàmú. àṣẹ. pópó odò àtẹ̀wọ̀rọ̀ lónìí Ògúnláka yóò sì mọ́lẹ̀ mo pè ọ́ Èṣù láàlú òbí òkú mo pè ọ́ Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ mo pè ọ́ ìyá mẹ́ẹ̀ẹ́dún òlóló mo pè lónìí gbogbo ẹni bá ti ní ilẹ̀ Yorùbá ò ní sinmi ẹni náà ò ní sinmi. àṣẹ. mo rọ̀ wá ẹ má jẹ́ ká máa tan ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sinmi kó rodò torí pé Ifá kan sọ ó ní olújimi lórúkọ tó ń pè wọ ẹjọ́ ọ̀rọ̀ jimi lórúkọ tó ń pè wọ ọ̀rọ̀ tó jimi tó jìnnà lórúkọ tó ń pè wọ sílù. àṣẹ. ó má gbérí mọ́ àṣẹ. ó bẹ̀ wá a nílò rẹ̀ a nílò láti bú ẹnìkan láti takò ẹnìkan gbogbo wọn tá ń sọ yìí Yorùbá ni wọ́n kò dẹ̀ sí ẹni tí ò ní wúlò kò sẹ́ni tí ò ní wúlò fún wa gbogbo tá a ṣe ń ṣe yìí rìásà la ṣe ń ṣe rìásà ni tógun bá dé tán kò sẹ́ni tí ò ní jáde torí pé ogun ajàmọ́màlà ogun tí ò mọ bàbá tí ò mọ ìyá tó mọ ọmọ ìgbà ní kájọ súnwọ́ papọ̀ báyìí kíákíá ogun má lọ kólé wa kájọ súnwọ́ papọ̀ báyìí kíákíá ogun má gba ìlú wa ká súnwọ́ papọ̀ ogun má gba ilẹ̀ wa àsìkò yìí wá kọ́ ni kí ọmọ Yorùbá méjì máa kọlura wọn tó yẹ kẹ́yìn àgbààgbà kẹ́ wá pè wọ́n látòrí afẹ́fẹ́ kẹ́ bẹ ọ̀tún kẹ́ bẹ òsì
àwọn Yorùbá sọ ní ẹni tó bá fẹ́ kíjà parí kì í pe lẹ́jọ́ méjì pé kẹwàá rojọ́ ẹ pẹ̀tù sí wọn nínú ni abẹ ọ̀tún abẹ òsì ni àtọ̀tún àtòsí tí mo sọ kò sẹ́ni tí mi ò súnmọ́ Ìbà Gani Adams ọ̀gá mi ni tó bá wò mí lójú báyìí kò lè sọ pé ò rí mi rí èmi náà sì lè sọ pé mi ì tẹnu lé wọn rí Sunday Igboho ọ̀sà kò lè lóò mẹ́tò kò lè sọ pé òun lójú yìí rí bẹ́ẹ̀ ni èmi náà sì lélẹ́yìn lè sọ pé mi ì mú wáìnì nínú ilé wọn rí mo jẹ epo rẹ mo jẹ iyọ̀ rẹ̀ ẹ wá bi mí léèrè ta nínú àwọn méjèèjì lèpè wá tọ́ sí kò sí ẹ rí pé èdì ló ń bọ̀ lẹ́ Yorùbá tá a bá sọ́ra èdì ọmọ alágogo dẹ́ fún ọmọ alágogo òjé àtẹ̀fún àkèdè ẹrú olúfẹ̀ ni bàbá wọn ń ṣe èdì kì í bí ọmọ bẹ́ẹ̀ ni ẹ̀fún kì í fi ọmọ èdì kó sáré gẹ́gẹ́ kó lọ sí gbèrí òkun kó lọ mọ́ fún wọn lọ́hùn ẹ̀fún kó sáré kó lọ sí gbèrí ọ̀sà kó lọ mọ́ fún wọn lọ́hùn filẹ̀ Yorùbá lẹ̀ èdè ò ní dì wá àṣàṣà yóò ní mú wa mo rọ̀ wá mo bẹ̀ wá gbogbo wa tí à ń tẹ̀lé oníkálukú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká stop gbogbo prógrámù tí ò ní ìtumọ̀ àwọn prógrámù tó máa mú ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá ní kẹ́ máa ṣe prógrámù ìtẹ̀síwájú ṣèbéyàn lọmọ lúkà kò bú ẹnì kankan èèyàn ni bàbá àròpọ̀ eré wọn yóò búyàn náà tó pé kí ni wọ́n mọ tí Yorùbá gbé lọ́wọ́ lásìkò yìí fún èmi o Yorùbá nation is a must and it has come to stay àṣẹ wà torí pé kí ni ìyà ń jẹ gbogbo mẹ̀kúnnù oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán ò bá talẹ́ so kí là wá ń sọ kí là ń wí kí là ń sọ ṣé bí nǹkan ṣe rí nílùú ìsọdùnmọ́ ní kálukú nínú ni ẹni tó ní mọ́tò olóore kò sí mọ́ olóko olóroko olódò olórodò ọlọ́jọ́ ní lọ tajà ẹ̀ dáadáa bó ṣe wù ú ẹ wá ní kínú èèyàn máa dùn bóun ní ó ṣe fẹ́ dùn ìlú ń bàjẹ́ lọ ta ló máa ní pé kéèyàn kan má gbèjà ilẹ̀ Yorùbá kò sí talent náà tó ta ilẹ̀ Yorùbá tó bá ní ká má gbèjà ilẹ̀ Yorùbá ẹni tó bá ní ká má gbèjà ilẹ̀ Yorùbá ló máa pa